Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you. Ọlọ́run sì wà pẹ̀lú Ọlọ́run nípa iná ẹlẹ́ṣọ́ òtúkọ́ lọ kábíyèsí wa Ọlọ́run bá foríjì kábíyèsí àná ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé nílùú Gẹ̀gẹ̀ lẹ́nìí ọba tá a ní ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ọba tó kájú ẹ̀ ní o bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ wá kí ó kí kábíyèsí wa Aláàfin ikú bàbá yìí aláṣẹ ìkejì òrìṣà ẹ bá ṣe kábíyèsí lórí bẹ́ẹ̀ mo wá kí bàbá mi Francis Alao Olúgbọ́n ti ilé gbọ́ ẹ bá ṣe kábíyèsí kọ́ nílẹ̀ àtìgbà tí a ti ń da ogun Fúlàní Sẹ́ríkì ìlú yìí ni bàbá ti dúró tì mí bàbá ò tiẹ̀ rí mi rí tó fi ń gbìjà wa pé ọmọ kan dìde ó ń gbìjà ọmọ ọ̀rẹ́ rẹ̀ ẹ̀yin Fúlàní wèrè Buhari kan tí Ọlọ́run ò ní fèrè fún yín àtẹ̀yìn tẹ̀ ń dá owó bàláàmù àṣẹ ẹ wá ń dà á láàmú ní gbogbo wa ní òlè sùn kákọ́ oríṣi nìkan náà ọmọ wa Sunday bàbá wa Olúgbọ́n sọ bẹ́ẹ̀ bàbá sì dúró tì mí mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúgbọ́n dáadáa kábíyèsí lórí bẹ́ẹ̀ a kí bàbá wa Ọọ̀ni olórí aládé gbogbo ẹsẹ̀ kábíyèsí o wọ́n fi ipò bàbá wa Ọọ̀ni mo fi kó bàbá wa Ọọ̀ni mo fi kí gbogbo ọba ní ilẹ̀ Yorùbá pátápátá lẹ́yìn náà wọ́n kí bàbá wa Olúọ̀fin gbéra ẹsẹ̀ kábíyèsí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti ní ọkájú ẹ̀ lórí àfihàn ó mú ẹni tó kájú ẹ̀ ó ti fún wa lórí wa ọgbọ́n àbí ọ̀pọ̀pẹ́ ọlọ́run jẹ́ kí ẹ̀mí gómìnà wọn gùn ọlọ́run bá dá ìjìnlẹ̀ Ṣèyí Mákindé sí àti gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn ojú òní tì wọ́n láéláé ọlọ́run ní jẹ́ ká ẹ parẹ́ inú mi kún ayọ̀ mi kún gan lẹ́nìí ara mi yá kódà gan tí ì bá ṣe pé ọmọ sí fídíò yà ìdáni ìgbòdì Fúlàní ìsìnbára kàkà wọ bẹ̀rẹ̀ mẹ́sẹ̀. ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. ó tó bẹ́ẹ̀ bí ọkọ náà. ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. ẹ̀ẹ́dẹ́ parẹ́ o ìlú yóò ní bàjẹ́ mo dúpẹ́ o. mo ní kí n wá ṣe ẹkú ilé sí ẹ̀yìn mi bàbá mi àtẹ̀ bọ́dà mi àtẹ̀ àbúrò mi. wọ́n ní kí n béèrè pé ṣé kò sí ìyọnu kankan máa ń pín láàrin ìjọba náà kò sí kankan kò sí kankan kò tí ẹ lè sí ìyọnu kò lè sí ìyọnu Yorùbá ní pírẹsidẹ́ǹtì kò lè sí ìyọnu Yorùbá lọ́wọ́ ń bẹ̀ lónìí kí ni mo sọ fún yín o Yorùbá wà ló ń bẹ̀ bàbá tó láti máa gbé ní bẹ́ẹ̀ òun ni òní lajú ẹlẹ́gbẹ̀ẹ́ ọba Yorùbá kò lè gbà ẹsẹ̀ olùkọ́